Ẹ̀yin èèyàn ilé ìwò lẹ ṣe káàbọ̀ sí Mashola Gist TV. Bí a ṣe gbọ́ wọ́n ní àǹtí wáyé wọ́n máa tún gbé dé o. Àǹtí wáyé máa ń ṣe bẹ́bẹ́ o. Wọ́n ní ṣe ni wọ́n àtàkì Dr. Elizabeth o ní North Carolina tí wọ́n lọ. Èyí náà mọ̀ pé kábíyèsí ní kí Queen NAOMI àti Dr. Elizabeth lọ represent àwọn ní North Carolina lórí ọ̀rọ̀ ọba Adéfúnmi èyí tí ẹ̀gbọ́n wọn pa ní South Carolina. So wọ́n ní ìgbà tí wọ́n lọ wọ́n ní Dr. Elizabeth àti Queen NAOMI ni wọ́n lọ. Ẹ mọ̀ pé mo gist yẹn wá pé kábíyèsí sọ fún àǹtí wáyé pé kí wọ́n padà torí wọ́n ti wà lọ́nà airport. Wọ́n ní wọ́n dáhùn, wọ́n ní wọ́n forí lé South Carolina. Wọ́n nígbà tí wọ́n dé South Carolina wọ́n ní ilẹ̀ ti ṣú. Wọ́n ní bí wọ́n ṣe yọdé nìyẹn. Wọ́n ní Queen NAOMI àti Dr. Elizabeth dẹ̀ wà ń bẹ̀. Wọ́n ní bó ṣe wá bá Dr. Elizabeth nìyẹn tó attack Dr. Elizabeth tó bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ wípé òun á make sure pé Dr. Elizabeth kò ní bí ọmọ nítorí ọmọ olókun lòun ni. Ẹ̀yin èèyàn lé ẹ rí pé ilé ayé yìí lágbára. Lóòótọ́ ọmọ olókun ni ẹ̀, ṣùgbọ́n ọmọ Ọlọ́run ni Dr. Elizabeth. Wọ́n ní bó dẹ̀ ṣe sọ báyìí ni Queen NAOMI ní in the name of Jesus I rebuke you. Wọ́n ní àǹtí wá fẹ́ lè ṣubú lulẹ̀. Wọ́n ní àǹtí wá fẹ́ lè ṣubú lulẹ̀. Ẹ̀yin èèyàn lé kí ló le tó yìí? Kí ló le tó yìí? Kí là ń jà fún? Kí la mú wá sáyé? Kí la fẹ́ mú lọ? Nǹkan tá àǹtí wa ń jà fún kiri kò yé mi. Nǹkan tí kábíyèsí fi ní kí àǹtí wa kó má lọ sí South Carolina yẹn nìyẹn tó rán mọ́ pé tán bá débẹ̀ wọ́n máa lọ fa wàhálà. Ẹ mọ̀ pé bí wọ́n ṣe lọ attack Dr. Elizabeth ní London náà nìyẹn tí wọ́n ní Dr. Elizabeth sọ fún yín pé kò lè wọ inú ilé nítorí pé kì í ṣe ààyè ẹ̀ níbẹ̀. Bí a dẹ̀ ṣe gbọ́ wọ́n ní kábíyèsí àti Dr. Elizabeth náà jọ ra ilé yẹn. Wọ́n ní in fact gan wọ́n jà tó jẹ́ pé wọ́n já aago ẹ̀ Rolex wristwatch tán ló rà tán ló wọ̀ sọ́wọ́. Wọ́n ní Dr. Elizabeth jà. Wọ́n ní ó ní Dr. Elizabeth fà wọ́n nírun ipọ́n assault òun. Oríṣiríṣi là ń gbọ́ lórí social media yìí. Ṣùgbọ́n ètò tó yà wá lẹ́nu ni pé ẹ lọ kí èèyàn tó jẹ́ pé wọ́n ṣẹ̀ṣẹ̀ ṣaláìsí ẹ̀dẹ̀ tí ń jà ń bẹ̀. Ó dẹ̀ tún lọ ń attack èèyàn níbẹ̀. Ẹ̀yin èèyàn lè ṣe ìwà ìṣó bójú mu. Ṣé ìwà ìṣó bójú mu? Ẹ tí kúrò níbi tí kábíyèsí tí wọ́n ti ṣaláìsí táwọn fámílì wọn tó ń mọ̀nà ọba tó ṣaláìsí. Àǹtí wáyé ò tí kúrò mẹ́ wọ́n tún ti ń attack Dr. Elizabeth. Ẹ ń sọ pé ọmọ olókun ni yín pé Dr. Elizabeth ò ní bímọ. Ṣé Ọlọ́run ni ẹ̀yin ni? Àbí ta ló dá òkun, ta ló dá ọmọ? Torí kò yé mi rárá. Ẹ jẹ́ ká máa níbẹ̀rù Ọlọ́run nínú gbogbo nǹkan tá a bá ń ṣe. Ẹ jẹ́ ká máa níbẹ̀rù Ọlọ́run. Wọ́n ní òun àti Dr. Elizabeth wọ́n ní wọn ò fẹ́ ríra wọn. Wọ́n ní bó dẹ̀ ṣe attack Dr. Elizabeth níbẹ̀ tó bẹ̀rẹ̀ sí sọ oríṣiríṣi. Wọ́n ní Dr. Elizabeth ò dá lóhùn. Wọ́n ní Queen NAOMI ló ń rebuke in the name of Jesus. Wọ́n ní òyì fẹ́ kó àǹtí wa nígbà tí Queen NAOMI ń rebuke. Ẹ̀yin èèyàn lé. Èmi ò mọ nǹkan tó le tó báyìí o tó jẹ́ pé bí àtáàkì, bí ìjà, bí ẹjọ́ òun ni àǹtí wáyé ló máa ń fà lọ́wọ́, ló máa ń fà lẹ́sẹ̀. Ìtorí ẹ̀ kábíyèsí ti mọ ìwà àǹtí wáyé. Ìtorí ẹ̀ náà fi ń sọ fún àǹtí wáyé pé wọ́n gbọ́dọ̀ lọ sí South Carolina yẹn. Ṣé inú kábíyèsí fẹ́ dùn sírú wáyé gangan náà? Inú wọn ò lè dùn. Ẹni tó yẹ̀ṣẹ̀ kú ó tún lọ síbẹ̀ ó tún lọ ń jà. Kí ló dé? Òun bá Dr. Elizabeth fà wàhálà wípé wọ́n gba ààyè ẹ̀. Dr. Elizabeth ní sùúrù.
ẹ jẹ́ kí n kí ẹ̀yin olólùfẹ́ mi ní ilé lóko àti lẹ́yìn òde wípé ẹ káàbọ̀ sí Mashola Gist TV. Mashola Gist TV ń kí yín. Mashola Gist TV ń kí yín. Adúpẹ́ atọ́pẹ́dá. Mashola Gist TV ń kí yín. Mashola Gist TV ń kí yín ó ní ẹ ṣé o lọ́wọ́ ọkùnrin, lọ́wọ́ obìnrin, lọ́wọ́ ọmọdé, lọ́wọ́ àgbà. Lórí gbogbo bẹ́ẹ̀ ṣe ń comment, tẹ́ ń like, tẹ́ ń share. Adúpẹ́ ní ọwọ́ gbogbo yín. Mashola Gist TV ń kí yín. Ẹ̀yin olólùfẹ́ wa ẹ káàbọ̀ sí Mashola Gist TV. Ṣé àlàáfíà ni ẹwà gbogbo lè ń kọ́? Orúkọ mi ni Mashola kò yí padà. A máa ń sọ̀rọ̀ nípa celebrity gist, royal gist, politics àti gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní agbègbè orílẹ̀-èdè bàbá wa ní ilẹ̀ Nàìjíríà. A ń sọ̀rọ̀ nípa celebrity gist, royal gist, politics àti gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè wa. Ẹ̀yin èèyàn lè tẹ́ bá ti subscribe, ẹ tẹ notification bell, kẹ́ ẹ subscribe so that a bá ti post any gist ẹ máa rí. À ń sọ Yorùbá lórí channel yìí nítorí pé a fẹ́ gbàgbé àṣà àti èdè wa. Ẹ̀yin èèyàn lè à ń ṣe advert lọ́lọ́kùn òjọ̀kan lórí channel yìí, ẹ kàn sí wa ní Mashola Gist TV. Ọlọ́run Elédùmarè á bá mi gọ́wọ́ yín sókè o. Ọlọ́run Elédùmarè á bá mi ran gbogbo yín lọ́wọ́ o. Òkè òkè ni ọlá yín á máa lọ o. Ọlá yín ò ní lọ ìsàlẹ̀ láíláí. Ẹ̀yin èèyàn lé wọ́n ní bàǹtí wa bó ṣe àtáàkì Dr. Elizabeth nìyẹn o, tó ń sọ wípé ọmọ olókun lòun, wípé èèyàn kì í bọ́mọ olókun jà o, wípé òun á make sure pé nǹkan báyìí ó ṣẹlẹ̀ sí ọ̀tá Dr. Elizabeth. Wọ́n ní Queen Naomi dẹ̀ bẹ̀rẹ̀ sí rebuke in the name of Jesus. Gbogbo nǹkan tó bá dìde sí Dr. Elizabeth gbogbo ẹ̀ ó máa bàjẹ́, ó dẹ̀ máa pòórá. Ọlọ́run á jẹ́ kán rure kán sọ̀rẹ́ o. Kò sí nǹkan tó máa ṣẹlẹ̀ sí yín. Dr. Elizabeth ẹ fọkàn ara yín balẹ̀. Gbogbo nǹkan tó ṣẹlẹ̀ lọ́hùn náà ni kábíyèsí ti gbọ́. Mo dẹ̀ mọ̀ pé kábíyèsí wọ́n máa ṣe nǹkan tó tọ́ tó bójúmu lórí ọ̀rọ̀ yẹn. Ẹ̀yin ará lé allegedly nǹkan tá a gbọ́ ni bí mo ṣe ń sọ fún yín. Mi ò bá wọn lọ sí South Carolina o. Lóòótọ́ a gbọ́ wípé wọ́n lọ kí ẹni tí wọ́n ṣaláìsí, wọ́n lọ kí àwọn fámìlì ọba tó ṣaláìsí. Ṣùgbọ́n mi ì tẹ̀lé wọn lọ sí South Carolina o. Nǹkan tá a gbọ́ làwa torchlight sí. Ọlọ́run Elédùmarè ọba aláàánú á wà pẹ̀lú gbogbo etí tó ń gbọ́ mi o. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín o. Ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà ni mo fi dúpẹ́ nítorí pé ẹ dúró ti channel yìí. Gbogbo nǹkan tẹ́ wá ń ṣe fún channel yìí, gbogbo bẹ́ẹ̀ ṣe ń comment, tẹ́ ń subscribe, tẹ́ ń like, tẹ́ ń share gbogbo àwọn gist wa. Ọlọ́run á bá mi gbọ́wọ́ yín sókè o. Ọwọ́ yín ò ní kan ìsàlẹ̀ àpò láíláí. Ẹ ṣé mo dúpẹ́. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ ti subscribe, ẹ má waste the time, ẹ subscribe. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ ti subscribe, a tún dúpẹ́ lẹ́ẹ̀kan sí. Ọlọ́run á bá mi gbọ́wọ́ yín sókè o. Ẹ má gbàgbé kẹ́ fún fídíò yìí ní thumbs up o, because ó ṣe pàtàkì fún channel wa. Mashola Gist TV, love you all. Please share, like and subscribe. God bless you all.